T-Man, Upman, Agred, NCP. And in the Lord, I'm ready. He could not fuck my leg, but I'm Oh, God, I'll be.
ba wa ile re yo ira won la ja won le ni Nigeria o jo soro so ka gbogbo agbaye rere ru igida eleru suki o won la wo e to le ro sha o sha o mami na iko asiwaju bola tinubu e ku iran lowo oko lure mi leku e ku aduro ti e ku ikadun enu ele to lo bola tinubu na wo nara o ju mi fun oto titi o sugbo arun salari wo laye o a o ri to lojo se o alabefe o sodi gore na nu ni o Shoji bere na nunyo FIBA national won gbagbo iku adeboye o se gbogbo sise reto ipinle koni kaye fi o leka ogun ba wo e ka wa kuro lewon agred hopman e ku ipani daro oba pede pede o chimi ojumo su o sise ltba ti patapata e ku kedun enire gbogbo akoroyin patapata o gbogbo o ntaja video patapata o ọlọjọ ni ko dakun o ko jẹ ko ọdun o jina sawo gbogbo ẹyin ayan fẹ jadeboye ni Nigeria London na America ẹ ṣe o gbogbo wa o ni loju ẹkun o wa o ni fọjọ ọlọjọ lọ ikú tó pa gbẹngà adeboye gbogbo wa lọ dalagara nde o jẹngbẹ si ele alapọta bi iran alabẹfẹ o le dide mọ. Fún ọtán kú o, ọ̀rọ̀ kú o, àwàdá kú o, ẹ̀fẹ́ kú o, ibi tó o padà gbá ojú ọ̀nà jù sí o. Gbogbo ọmọ ẹgbẹ́ FIFA ni yóò máa gbé wọ́n bí ẹ wo. Elijah fún ọtán, arógun máa sá o, àṣà jẹ́ máa sẹ́ni ọ. Àyà níní tó kù lọ́tọ̀, awíkọ oko kọ́lọ́rọ̀ ó gbọ́ ni o fún ọtán. Kọ́lọ́rọ̀ gbọ́ o, kí ni yóò fi jẹ gbè tí ẹ lè ṣe o. Ẹlẹ́yin ju àánú, àbínú funfun bíi gbá ẹ̀mú. Oh,